the generation of them that seek him, that seek thy face, O Jacob. Lift up your head, O ye gate, and be lifted up, ye everlasting door, and the King of glory shall come in. Who is this King of glory? The Lord strong and mighty, the Lord mighty in battle. Lift up your head, O ye gates, even lift them up, ye everlasting door, and the King of glory shall come in. Who is this King of glory? The Lord of hosts. He is the King of glory. Hallelujah. Hallelujah. Father, in the name of Jesus, Amen. I stand as appointed by the Lord, and I declare every negative gate that has been opened for negative things to enter into Arigidi and the Akoko environment, today you are closed eternally in the name of Jesus. Amen. And every divine gate that is meant for blessing to come into this land but has been locked by the devil, I declare them open in the name of Jesus. Amen. And I ask that the Lord Jesus Christ enter into this land and remain settled as a king forever in the name of Jesus. Thank you, Father, because you hear us. In Jesus' name we pray. Amen. Revelation chapter 20. From verse 1. I saw an angel come down from heaven, having the key of the bottomless pit and a great chain in his hand. And he laid hold on the dragon, that old serpent, which is the devil and Satan, and bound him for 1,000 years, and cast him into the bottomless pit, and shut him up, and set a seal upon that he should deceive the nations no more, till 1,000 years should be fulfilled. And after that, he must be loose for a season. Father, I pray in the name of Jesus, because Jesus wants to reign in the land. Yes, therefore, we put the dragon into shame in the name of Jesus. Amen. We put the serpent into shame in the name of Jesus. Amen. We put the devil into shame in the name of Jesus. Amen. We put Satan into shame in the name of Jesus. And we put them in the bottomless pit where they belong in the name of Jesus. Amen. And we say, Jesus, you will reign forever. Amen. In the name of Jesus. Amen. Thank you, Father. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. Amen. Praise God. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. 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 Can you wave your hand to Jesus tonight? Wave, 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 wave. Hallelujah. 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 Amen. Amen. Sit down. We are not going to sit a lot today. Hallelujah. Hallelujah. Did you hear what God has done here? Now, when God has done a miracle to your neighbor, it means God is in the neighborhood. Praise God. Hallelujah. Praise the Lord. Hallelujah. Are you hearing what I'm saying? How can we be here and somebody said God has not done my own, and there is somebody far away with pregnancy more than a year, and God knew the person, and God mentioned it as part of what He wants to do in Arigidi, and the person is not in Arigidi, but there is somebody in Arigidi that knows the person, and the person by faith connected and said, listen, prayer is going on in Arigidi. That's your pregnancy that is more than a year. You are giving birth not by operation. And they have already gathered money for operation. Praise God. Hallelujah. Praise the Lord. Praise the living Jesus. Hallelujah. Praise the living Jesus. I say praise the living Jesus. Praise the living Jesus. Hallelujah. And he received the prayer. And also called back that he has already given birth. Now, is it normal for pregnancy to be more than 1 year? You see, when the devil is working, you easily know it. These people are the one that tied the pregnancy. But God came with the key to untie and to remove what they have put there and say, you are giving birth. And he gave birth. Praise God. Hallelujah.
If that's the only thing that God has done, I tó bá think jẹ́ pé that's òun kan something ṣoṣo lọ́lọ́run ṣe wonderful. ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah! Ah. Hallelujah! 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 Hallelujah. Hallelujah! Hallelujah. Hallelujah! Hallelujah. Praise the Lord! Hallelujah. Stand up on your feet. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ. Let's dance for that Jesus. Jẹ́ ká jẹ́ ẹ̀jọ́ fún Jésù yìí gan. Where is the man that gave the testimony? Ọ̀gá tó jẹ́rìí yìí. Ṣé n pé ọjọ́ mẹ́jọ náà máa sọ lórúkọ àbí? The child will be named. Okay now. Okay now. Ìkan lára orúkọ ọmọ yẹn Ìyanu. One of the names. Orúkọ ẹni kejì Iye. Life. Praise God. Hallelujah. Praise the Lord. Torí Ìyanu àti Iye. Miracle and life. Kán máa lọ pè é ní táyé wò kẹ́yìndé ẹ̀ sọ ní táyé wò ẹ̀ sọ ní kẹ́yìndé. Praise God. But kí méjèèjì lè jọra wọn Ìyanu àti Iye. Praise God. Hallelujah. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù. Clap for Jesus now. Praise the Lord. Hey. Èmi fẹ́ jó nìyẹn. I want to dance. I want to dance. Àbí wọ́n ló lu wòsàn? Ṣé wọ́n ló wò wọ́n sàn? Are you the healer? So ẹ jẹ́ ń jó sí. Let me dance. Praise the Lord. Ẹyin Olúwa lógo. Let's thank him for the one he has done. Ẹ jẹ́ ká dúpẹ́ fún èyí tó ti ṣe. Are you hearing what I'm saying? Ṣó yé wa sà? That mama said, I cannot walk. Màmá yẹn sọ pé mi ò lè rìn. I was looking at them doing program. I want to be there, but I can't walk there. Ó ní mi ò lè bá wọn débẹ̀ torí mo ṣáà ń wò wọ́n mi ò lè rìn débẹ̀. What you want to do and you cannot do, God Ohun will tó give you fẹ́ the ṣe tó ò lè ability. ṣe. God will give you the ability to do in the name Ọlọ́run of fún ẹ lórí Jesus. ọ̀fẹ́ láti ṣe lórúkọ Jésù. Hello? Jàǹgbọ́. I want you to know that I'm not the only one doing the crusade. Mo fẹ́ kó o mọ̀ pé èmi nìkan kọ́ ni mo ń ṣe ìsọjí I yìí o. don't know the house of that woman. No. Mi ò mọ ilé arábìnrin yìí o. So I cannot go there in the night. Mi ò wá lọ síbẹ̀ lóru. But ẹni tó jù mí lọ ó lọ bẹ̀ lóru But mọ́. somebody with greater than I went there in the Ó night. lẹ́sẹ̀ òun dà òun rè. Where that's your leg. Jẹ́ ń bá ẹ nà. And God straightened it. Praise the Lord. So ṣé àwọn ẹgbẹ́ mi nìkan kọ́ ló ṣe ìtọ́jú bẹ̀rẹ̀? You should know now that I'm not the only one. Àbí mo mọ lé? Did I know Bó o máa her? ṣe wà délé? Mo dénú ẹnu lẹ̀kùn wọn á lé mi síta ń bọ̀ ta If ló I mọ̀ mi. get there, you know I'll be Bọ̀ ẹ standing tó away. jù ẹ lọ tó jù mí lọ. But he who is greater than you and I. Ẹ tí ò ń lo kọ́kọ́rọ́ kó tó He ṣílẹ̀kùn. who will not use key before opening the door. Tó dẹ̀ máa dírẹ́sì ilé tiẹ̀ yàtọ̀ Know sí the tèmi. address of your house. Ẹsẹ̀ yẹn dà ya. Yeah, that's your leg. Yẹn bá ẹ nà. And God straightening it. Praise the Lord. Olúwa lógo. Fẹ́mi. Ràn mí Fẹ́mi. lọ́wọ́ bá ń wo orin tó dáa. Hallelujah. Hallelujah. Yá yin Jésù lógo. So that we can praise God. Iye mo rí iye ìgbàlà mo rí ìgbàlà Jésù Kristi ní màá sìn o mẹ́ni sí Ọlọ́run àjòjì iye mo rí ìgbàlà mo rí ìgbàlà Jésù Kristi ní màá sìn o mẹ́ni sí Ọlọ́run àjòjì ó iye mo rí iye ó yá ìwòsàn mo rí ìwòsàn Jésù Kristi ní màá sìn o mẹ́ni sí Ọlọ́run àjòjì iye mo rí ó ìgbàlà sẹ́ mo rí ìgbàlà ó Jésù Kristi ní màá sìn o láyé mẹ́ni sí Ọlọ́run àjòjì sọ wípé ó iye mo rí ó yá ìwòsàn mo rí ìwòsàn ó Jésù Kristi ní màá sìn o mẹ́ni sí Ọlọ́run àjòjì ìwọ ńkọ́ ó yá mo rí ó ìgbàlà mo rí ìgbàlà Jésù Kristi ní màá sìn o mẹ́ni
Ọlọ́run àjòjì ìwọ ń kọ́ ó yẹ kọrin mo rí ìwòsàn ó mo rí Jésù Kristi ní màá sí o ẹni sí Ọlọ́run àjòjì ó yẹ mo rí ìgbàlà mo rí Jésù Kristi ní màá sí o. Many see Ọlọ́run àjòjì ó yá ṣe lórí ìwòsàn ó Jésù Kristi ní màá sí o Jésù ní Ọlọ́run àjòjì ó yá ìjọ ní má jẹ́ bú mi. This kind God, I never see your type. This kind God, I said be your. This kind God, yeah. I never shall type. This kind God, yeah. I said this kind God, yeah. I never see your type. This kind God, yeah. Say blessed. I say this kind God, yeah. Oh God, where is the time? I never see your type, yeah. Oh blessed. I say this kind God, yeah. I never. There you joy. This kind God, yeah. Yes, blessed. I say this kind God, yeah. Blessed. Oh, this kind God, yeah. Oh, blessed. I say this kind God, yeah. Oh, blessed be your name. Oh, this kind God, yeah. Oh, blessed. Oh, I said this kind God, yeah. I never. Oh, this kind God, yeah. Oh, blessed be your name. Mo fẹ́ kẹ́ kó jó sí Ọlọ́run lọ́rùn ìyàṣẹ́ bí ó ṣe ń jó yẹn bí dábì ṣe sọ míràkù tí wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀. Ògógó ẹ̀yin bàbá ìtú ẹ̀dá. Ògógó mo yìn bàbá. Ògógó mo yìn bàbá lógo. Oya dúpẹ́ lọ́wọ́ bàbá. Ìjọ ẹ̀dá kàràsà. Mo ní dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Bámi sọ fún kó ṣe wù. Bàbá ẹ̀ ṣe wù. Oya dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Oya sọ fún kó ṣe wù. Oya gbogbo ènìyàn. Oya sọ fún kó ṣe wù. Gbogbo ènìyàn. Ìgòlè.
Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga o. Gbogbo ohun tó wà lára mi yí orúkọ rẹ̀ ó yá. Jésù ó yá máa gbọ́. Sórí gbogbo ẹ̀yà ara ẹ̀ tó ń ṣàìsàn yẹn wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa báyìí. Ó yá gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga o. Gbogbo ohun tó wà lára ní orúkọ bàbá ń kọ́. Bá ẹsẹ̀ sọ̀rọ̀. Ó yá gbogbo ohun tó wà lára. Ó yá gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga o. Gbogbo ohun tó wà lára ní orúkọ bàbá sẹ́. Bá inú ẹ̀yẹ sọ̀rọ̀. Ó yá gbogbo ohun tó wà lára ní orúkọ rẹ̀. Ó yá gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga o. Gbogbo ohun tó wà lára ní orúkọ bàbá rẹ̀. Ayala máa ṣàtàlì ẹ̀rọ ọ̀dọ́lẹ̀ lọ́wọ́ ṣá. Gbogbo ohun tó wà lára ní orúkọ rẹ̀. Ó yá gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga o. Gbogbo ohun tó wà lára ní orúkọ bàbá. Gbogbo ohun tó wà lára ní orúkọ rẹ̀. Gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga o. Gbogbo ohun tó wà lára ní orúkọ bàbá. Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá o. Àdúpẹ́ ẹ ṣé o. Lárí gidi bàbá, ẹ ṣé. Àdúpẹ́ ẹ ṣé. Alábàárà ẹ ṣé o. Ẹ ṣé bàbá, ẹ ṣé o. Àdúpẹ́ ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Àdúpẹ́ ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Àdúpẹ́ ẹ ṣé bàbá. Can somebody say bàbá? Bàbá. Yeah, bàbá. Hey, bàbá. Somebody say Jesus. Healer Jesus. Redeemer Jesus. Savior Jesus. Oh yeah, say Jesus. Come on, say Jesus. Redeemer Jesus. Healer Jesus. Savior Jesus. Oh Jesus. Oh Jesus. Somebody say Baba. Somebody say Baba. Somebody say Baba. Baba mi lókè. Hallelujah. Baba mi lókè. Baba mi lókè. Alágbára baba mi lókè. Gbogbo tí mo ní fi gbé ọ̀gá. Baba mi lókè. Baba mi lókè. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Come on, praise the Lord. Come on, lift him high. Oh yeah, praise the Lord. Lift him high. Oh, hallelujah. Come on, praise the Lord. Oh yeah, lift him high. Oh yeah, praise the Lord. Oh yeah, lift him high. Oh hallelujah. Praise the living Jesus.
hallelujah. Sit down. Let me give you 2 or 3 scriptures. Ẹ jókòó, ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ méjì tàbí mẹ́ta. I'm so excited tonight. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ lálẹ́ yìí. You know, after tonight, we only have one night. Ó mọ̀ pé lẹ́yìn alẹ́ yìí ọjọ́ kan lọ́run ló kù. We must thank him. Ó yẹ ká dúpẹ́ o. He has done more than our request. Ó ti ṣe kọjá ìbéèrè wa lọ. Praise God. Hallelujah. Praise the Lord. Hallelujah. Let's look at the book of Malachi. Malaki. Very short message today, but great power. Ọ̀rọ̀ kúkúrú nírọ̀lẹ́ yìí ṣùgbọ́n agbára ńlá wà nínú rẹ̀. Hallelujah. Hallelujah. Malachi chapter Malaki. 4, chapter 4, verse 2. Orí kẹrin ẹsẹ̀ kejì. But unto you that fear my name shall the Son of Righteousness Ṣùgbọ́n ọ̀run òdodo yóò là tí òun ti mú lára dá. arise with healing in his Tí ó wings, bẹ̀rù orúkọ mi, ẹ̀yin ó jáde lọ. and you shall go forth and grow up as Ẹ̀yin ó sì máa calves. dàgbà bí àwọn ẹgbọrọ màálùú Hallelujah. nínú igbó tàbí inú agbo. Son of Righteousness will arise Ọ̀run tonight òdodo yóò là lálẹ́ yìí with healings. pẹ̀lú ìmúláradá. Hallelujah. Hallelujah. If they say a bird has wings, Tọ́wọ́ sọ pé ẹyẹ ní ìyẹ́. so you, Ìwọ. if we want to talk of your Tí a wings, bá wá sọ nípa ìyẹ́ tirẹ̀, it will be your hands. Am I right? ọwọ́ rẹ̀ ló máa jẹ́. As wings are to birds, so hands are to us. Bí ìyẹ́ ṣe wà fún ẹyẹ, bẹ́ẹ̀ náà ni ọwọ́ wà fún àwa. Hallelujah. Hallelujah. But at the tip of the fingers, Ṣùgbọ́n ní orí èékánná wọ̀nyí, that's where the rays of light of power comes out. ibẹ̀ ni ìpagbára yìí ti máa ń jáde. Hallelujah. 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 Are you hearing what I'm saying? Ọ̀rọ̀ yìí ń jẹ́ oúnjẹ wa. Power of God is coming out tonight, Agbára Ọlọ́run ń sọ̀kalẹ̀ lálẹ́ yìí. and is going to destroy every power of the Ó máa devil. bà gbogbo agbára òkùnkùn jẹ́. Are you hearing what I'm saying? Ǹjẹ́ àgbọ̀n tí mo ń sọ? That Baba God that enter into somebody's room without knocking door, Ọlọ́run tó wọnú ènìyàn láì kánlẹ̀kùn. he will visit you in the name of Yóò bẹ̀ Jesus. owó lórúkọ Jésù. Ah, God is a keribaya. Praise the Lord. Hallelujah. The Lord is here. Olúwa wà níbí. It is part of the people seated here that are coming to give those testimonies. Ara àwọn tó jókòó síbí yìí náà ló wá ń jẹ́rìí. That is the evidence that he is already here. Òun ló túmọ̀ sí pé ó wà níbí. Habakkuk chapter 3 verse 4. Ábákúkú orí kẹta ẹsẹ̀ kẹrin. And his brightness was as the light. Dídán rẹ̀ sì dàbí ìmọ́lẹ̀. He had horns coming out of his Ìtàṣẹ tí ń hands. ha ìran rẹ̀ wà. And there was the hiding place of his power. Ìpamọ́ agbára rẹ̀ wà. I will take it 2 more times. Má kalẹ̀ méjì sí. His brightness was as the light. Dídán rẹ̀ sì dàbí ìmọ́lẹ̀. He had horns coming out of his hands. Ìtàṣẹ tí ń ti ìhà rẹ̀ wá. Hallelujah. Hallelujah. If you look at it in another translation, instead of saying horns coming out of his hand, he said bright beams of light coming out of Òun ló ti pè ní ìtàṣán tí ń ti ìhà rẹ̀ wá. Ìtàṣán. It's coming out of that hand. Ìtàṣẹ tó ń ṣàn jáde. It's coming out of that Ìtàṣẹ hand. bíi tó oòrùn. And he now said, there inside that place is the hiding place of his Ó power. wá ní níbẹ̀ gangan ní ìpamọ́ agbára rẹ̀ wà. Hallelujah. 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 Are you with me tonight? Ó jẹ́ wà pẹ̀lú mi lálẹ́ yìí. Acts of the Apostles chapter Iṣẹ́ 4. àwọn àpọ́sólì orí kẹrin. Thank you, Jesus. Ṣé Olúwa? Let's start to read from verse 13. Láti ẹsẹ̀ kẹtàlá. Now when they saw the boldness of Peter and Nígbà John tí and wọ́n sì perceived, kíyèsí ìgboyà Pétérù àti Jòhánù. they perceived they are unlearned and Tí wọ́n sì ignorant mọ̀ men. pé wọ́n jẹ́ They aláìkẹ́kọ̀ọ́ marveled and àti took òpè. knowledge of them that they must have been with Ẹnu Jesus. yà wọ́n, wọ́n sì mòye pé wọ́n ti wà pẹ̀lú Jésù. Hallelujah. Hallelujah. And behold, the man which was healed standing with them, they could say nothing against it. Nígbà tí wọ́n sì wo ọkùnrin náà tí amúláradá tí ó ti dúró tì wọ́n kò lè rí nǹkan wí sí i. But when they had commanded them to go aside out of the council, they conferred among Ṣùgbọ́n themselves. nígbà tí wọ́n sì pàṣẹ fún wọn pé kí wọ́n
jáde kúrò ní ìgbìmọ̀ wọn bá ara wọn gbìmọ̀. saying, what shall we do to this kí ni àwọn ó man? ṣe sí ọkùnrin wọ̀nyí o. For that indeed a notable nítorí miracle nítòótọ́ iṣẹ́ àmì tí ó dájú tí ọwọ́ wọn ṣe. had been done by them is Iṣẹ́ àmì. manifest. All of them that dwell in Jerusalem Ó cannot wà deny gbangba it. fún gbogbo àwọn tó wà ní Jerusalem wọ́n mọ̀ wọn ò lè sẹ́ But this is the problem. ìṣòro tó wà But that it spread no further among the ṣùgbọ́n kí wọ́n people, máa tàkálẹ̀ káàkiri let us straightly threaten them ẹ jẹ́ ká kìlọ̀ fún wọn that they speak wípé henceforth no more láti sísìn in the lọ name of ẹ Jesus. gbọ́dọ̀ fi orúkọ Jésù yìí sọ̀rọ̀ mọ́. But irọ́ lè ṣùpá. Devil is telling lie. Praise God. Hallelujah. Praise the Lord. Hallelujah. Àwa yóò polongo Jésù. We shall continue to propagate the name of Christ. A gbé orúkọ rẹ̀ sókè We shall gàgàgà. exalt his name higher and higher. Yóò sì ṣe iṣẹ́ And we ìyanu. do more miracles. Hallelujah. Hallelujah. That chapter 4 again. Orí kẹrin náà. The Bible says, when they have arrested the people preaching, Nígbà tí wọ́n ti mú àwọn tí ó ń wàásù. then verse 23 say, and being let go, they went to their own company and Nígbà tí reported wọ́n sì all gbà that wọ́n has lọ sí happened, ọ̀dọ̀ ẹgbẹ́ wọn, wọ́n ti ròyìn gbogbo ohun tó ti ṣẹlẹ̀. and they prayed. Wọ́n ti gbàdúrà. Verse 24, and when they had lifted up their voice to Nígbà tí wọ́n ti God gbé ohùn wọn sókè sí with Ọlọ́run one accord, ní ọ̀kọ̀ọ̀kan. they said, thou art Olúwa, God, which has made heaven tí ó and dárun earth, àti ayé. the sea and Àti all that òkun is àti there, ohun tí ń bẹ nínú wọn. who by the mouth of Ìwọ nípa David. ìmímọ́ rẹ̀ tí ó ti ẹnu Dáfídì. I said, why did the hidden rage and people Èyí imagine ṣe a tí àwọn victim? kèfèrí ti ń bínú. The king of the earth stood up and Tí rulers àwọn of ènìyàn ayé darkness, pèrè asán. they put themselves together Àwọn against àgbáyé the Lord and dìde, against àwọn his ìjòyè Christ. sì kó ara wọn jọ sí Olúwa àti ènìyàn mímọ́ For of rẹ̀. a truth against your holy child Jesus, Nítorí tó ṣàní sí Jésù ọmọ mímọ́ whom rẹ̀. thou hast Ẹni tí anointed, wọ́n ti fi òróró yàn. both Herod and Pontius Àti Hẹ́rọ́dù Pilate àti and Pọ́ńtù Pílátù Gentiles, pẹ̀lú and the people Kèfèrí of Israel are àti àwọn gathered ìjọ Jésù together péjọpọ̀ for to do whatsoever thy láti hand ṣe and counsel ohunkóhun tí have ọwọ́ determined rẹ̀ for them. And now, Lord, Ǹjẹ́ nísinsìnyí Olúwa behold their threatening, kíyèsí ìkìlọ̀ wọn and grant unto kí o us sì your fún servant, àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ that with all láti máa fi boldness ìgboyà we gbogbo may speak your sọ̀rọ̀ word. rẹ̀. I'm going to verse 30. Ẹsẹ̀ ọgbọ̀n ni mo máa ń lọ. And here is verse 30. Ẹsẹ̀ ọgbọ̀n sì nìyí. What are they requesting that Kí God ni will wọ́n ti ẹ̀ do? ń béèrè gangan yìí? They said, by stretching forth thy hand Nípa nínú ọwọ́ rẹ̀ to heal, láti wòsàn. and that signs and Kí wonders iṣẹ́ àmì àti ìyanu may be done kó máa ṣẹlẹ̀ by the name nípa orúkọ of your holy child ọmọ rẹ̀ Jesus. mímọ́. Hallelujah. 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 I want you to see a mystery there. Mo fẹ́ kó o rí ohun ìkọ̀kọ̀ kan níbẹ̀. Ohun àṣírí. They are praying Mo ń gbàdúrà. that God Olúwa. should stretch forth his own hand, Kọ́lọ́run kó na ọwọ́ rẹ̀ síta. so that when they are the one praying here Nígbà táwọn tá a bá ń gbàdúrà níbí. and they stretch forth hand to lay on people, Tó bá wá gbọ́wọ́ láwọn ènìyàn. it will not be their own hand. Kì í wá ṣọwọ́ wọn báwo. It will be his Ọwọ́ hand. Ọlọ́run látọ̀run wá. Hallelujah. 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 By stretching forth thy own hand Nípa nínú ọwọ́ rẹ̀ fún to ara rẹ̀ heal, láti wòsàn. so that signs and wonders Iṣẹ́ àmì àti ìyanu may be tó done lè máa ṣe at the name ní orúkọ of your holy ọmọ child rẹ̀ mímọ́ Jesus. Jésù. Hallelujah. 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 Is somebody hearing me today? Kàn ń gbọ́ mi. So when I lay hand on you, Nígbà tí mo bá gbọ́wọ́ lé ọ. it's not my hand. Ọwọ́ mi kọ́. What can I mean? I was only sent. I'm only using this one to represent Ọwọ́ mi kàn ń dúró fún ọwọ́ Ọlọ́run ni. that great hand Ọwọ́ ńlá ni. of Jesus Ọwọ́ Christ Jésù himself. Kristi fún ara rẹ̀. He will come out with that hand today. Á jáde pẹ̀lú ọwọ́ náà. Ọlọ́wọ́ ńlá. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. Stand up again. Dìde dodo. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. Hey, come on. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. You are not singing it very well. Ọlọ́wọ́ ńlá. Ọlọ́wọ́ ńlá bàbá lọ́wọ́ rẹ̀ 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 ọlọ́wọ́ ńlá. Ọlọ́wọ́ ńlá. Ọlọ́wọ́ ńlá bàbá lọ́wọ́ rẹ̀ o.
Deuteronomy chapter 34. Deuteronomy ìkẹrìnléníọgbọ̀n. Verse 7. Ẹsẹ̀ keje. And Moses was Mósè 120 jẹ́ ní years ọgọ́fà old ọdún when he died. nígbà tí ó kú. His eyes was Ojú rẹ̀ kò not ṣe dim, bàyìbàyì. nor his Bẹ́ẹ̀ ni natural agbára rẹ̀ kò force dínkù. abated. Bẹ́ẹ̀ ni agbára rẹ̀ kò dínkù. At the age of what? Ní ọdún mélòó? 120. Ọgọ́fà ọdún. Praise God. Hallelujah. All right, can you help me Ẹ jọ̀ọ́. to get one or two translations of that? Hallelujah. Hallelujah. Because after this now, I want to start praying for people. Lẹ́yìn eléyìí báyìí mo fẹ́ máa gbàdúrà fáwọn èèyàn. Hallelujah. Hallelujah. Because nǹkan gùn mí mo lọ́wọ́ tí mo wà yìí. Now God is already here, ready to minister to your voice. Praise God. Hallelujah. Ayé ò sí fún àásù tó gùn lálẹ́. There's no time for long message tonight. Hey! Praise God. Hallelujah. Wọ́n ní Mósè jẹ́ ọmọ Moses was 120 years. 120 years. Ọgọ́fà ọdún. Kò dé logo. And he was not using glasses. Interpreter mi dẹ̀ ń logo. And my interpreter is using glasses. Kò dẹ̀ tí ì pé 120. And it's not up to Kò 120 tó years. dajì 120 kan. He's not even Praise God. Yeah. Ogun èṣù wó lálẹ́ yìí. The devil is in trouble tonight. Are you hearing what I'm So saying? bọ́ọ̀lù mi bẹ́ẹ̀ yẹn. 120. Ọgọ́fà ọdún. Ojú ẹ̀ pé pépérépé. Ojú ẹ̀ ò ṣe bàìbà. Ara ẹ̀ pé pépérépé. He's still having a strong heart. Kò lo pàpà He láti was not tì. using stick. At 120. Ọgọ́fà ọdún. Wo àwọn ẹ̀mí Ọlọ́run kan wọlé sí ẹ lára. The spirit of God will enter into your body now. A sọ ẹ́ dèwe. Will make you young. Praise God. Hallelujah. Ọwọ́ tó bá ìyá yẹn lọ lé lọ fa ẹsẹ̀ yẹn ó sì máa fa tiẹ̀ lálẹ́. That hand that followed the mama to straighten her leg will do your Praise the Lord. Ah. Are you hearing me tonight? Ǹjẹ́ o ń gbọ́rọ̀ mi? Ọwọ́ yẹn béèrè lọ́wọ́ ẹ̀ apá abúná ló ń ṣe ẹ́ ní wàhálà ṣé eléyìí ní abẹ́lé eléyìí Which ó yà one is gbé wá. troubling you? Let me see. Ó ló fa òun fẹ́ ké. He strengthened her leg. He wanted to cry. Bàbá physiotherapist látọ̀run wá. The father from heaven, the physiotherapist. Praise God. Hallelujah. Ọlọ́run ló níṣẹ́. God is the owner of the work. Bàbá Adébóyè ṣe program dé level kan o. Baba Adeboye did the program up to a level. Wọ́n wá parí àwọn èèyàn fẹ́ máa lọ lé. And people were about to go home. Ó ní a ti ṣèyí tá a lè ṣe báyìí. We have done the one we could do. Oṣùgbọ́n mi máa sọ fún mi pé But the Holy lálẹ́ Spirit said òní tonight, nígbà tẹ́ ẹ bá wọlé lọ when sùn you enter, lòun á ṣe èyí tó that I jù will yìí tẹ́ ẹ perfect rí. everything concerning you. Hallelujah. Hallelujah. Ó sọ kẹ́ kọ́kọ́ máa yọ̀ sílẹ̀. Just rejoice Torí now. tẹ́ ẹ bá ti sùn For báyìí when you are sleeping, àwọn ọ̀run á wá ṣe tiwọn. the heaven will come A ti parí and tiwa. begin to perfect everything. Hallelujah. Hallelujah. Ayayayayaya. Àwọn ọ̀run ló lọ fẹ́ ṣe yá yẹn o. You see the heaven strengthen the woman man leg. Praise God. Hallelujah. Ọlọ́run ní fi ẹ́ lẹ̀. God will not leave you. Kó ní kó máa wàásù rẹ lọ. That just Kó continue wá to fi preach. ẹ́ lẹ̀. And God leave you. Kí ló fẹ́ wà? What will you preach? Hey. Praise God. Hallelujah. Are you hearing me tonight? Olùkọ́ à ń gbọ́. Gbà tí ìyanu wa máa ṣẹlẹ̀. When our miracle will happen. Ẹnìkan wà tó jẹ́ pé ẹsẹ̀ eléyìí dá eléyìí ò dá èyí tí ò dá yẹn wọ́n ti bá gbẹ́gi sí. There was So somebody, igi yẹn ló fi he ń has ṣe one good ẹsẹ̀ leg and the kejì. second one was not good. Ó dẹ̀ sùn lálẹ́ ọjọ́ tán wí And he yìí o. slept the particular night. Gbà tó máa jí lọ́jọ́ When he kejì. woke up the second day, Ẹsẹ̀ dá mẹ́ta. she was having 3 legs. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ní àwé. Those who are beside him, Ebe ẹsẹ̀ méjì ló fi and sùn. you are supposed to have 2 Mo legs. ti rí kẹta. How come 3? Òun náà wá dìde. And he woke up. Wọ́n á rí i pé ẹsẹ̀ yìí táwọn ará bí fi kí sí yẹn Ọlọ́run ti yọ kúrò. The one that was amputated, God has removed it. He has, Ó ti bá fi tiẹ̀ sí God has látọ̀run. corrected the right one. Mo ní ọwọ́ yẹn máa ṣẹṣẹ́ láyé That ẹ̀ hand will lálẹ́. work in your life tonight. Praise the Lord. Hallelujah. Ìyẹn ti kúrò ní pé wọ́n ń wàásù. It's not a matter of preaching now. Ẹnìkan tó rán wa ká wàásù ló wọlé The wáyé. sender is the one working. Is somebody hearing me? Ǹjẹ́ à ń gbọ́ mi? Bàbá Bádàrí wàásù dé level kan ní Baba Balogun Tafawa to the level- Balewa Square Tafawa Balewa Square ní Èkó. at Lagos State. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ náà fi ṣe ìsọjí náà. The crusade was done for many days. But lọ́jọ́ kan lógo final day of the program. Just on the final day, Bàbá kálọ̀ rárá. he shouted, Wọ́n lẹ́ni rán mi ṣẹ́ dé. "Has come!" Praise God. Hallelujah. Ó tán. At that level kò sí anything tí ò ní máa ṣẹlẹ̀ lọ. Nothing can just happen there. Bàbá kan worship lọ iṣẹ́ They dẹ̀ were ń ṣe just lọ. worshiping and they Tọ́lọ́ lòun ló níṣẹ́.
The owner of the world. Praise God. Hallelujah. Is somebody hearing me here Ǹjẹ́ o tonight? gbọ́ mi? Oh, àbúrò àwọn tí o bá yé ní máa interpret fún wọn. Mi kan wà lórí mi báyìí. Those who do not understand, please interpret to them. Praise God. Hallelujah. Praise the Lord. Hallelujah. Are you hearing what I'm Ǹjẹ́ o saying? gbọ́dọ̀ mi bẹ́yẹn? Praise the Lord. Hallelujah. Fún mi ní méjì tàbí mẹ́ta nínú àwọn Give me 2 or translation. 3, please, among the translation. Yeah. Moses was 120 years old when he died. Uh-huh. His eye was not dimmed, nor were his teeth displaced. Eyín ẹ̀ ó pé pépérépé ní 120. Ìkan ò yọ kó tètè máa wo tiẹ̀ o. Torí oríṣiríṣi ìyanu láṣẹlẹ̀ lálẹ́. Praise God. Eyín tiẹ̀ pé síbẹ̀ ní 120. Kí ló ṣe tiẹ̀? Hey, praise God. Hallelujah. Are you hearing me? Gbọ́. Yagedo lobo salakeria. Ọwọ́ Ọlọ́run yẹn á kàn yín lára The lónìí. hand of God will touch you tonight. Azade kotalima yadia. Bayakasa. Yes, give me one more. Moses at his death was 120 years old. Uh-huh. His eye had not become clouded. Ah, òun lójú ẹ̀ ò ṣe báyìí. Ojú ẹ̀ ò ṣe báyìí. Not become clouded yet. At 120. Ní ọgọ́fà. Ó tí 80. You are not yet. Kí wá ní gbogbo gẹ̀gẹ̀. Why are you walking as if you are not? Ọwọ́ ẹ̀jẹ̀ á wọlé sí ẹ lára lára. Touch you. Praise God. Hallelujah. Yes. Tonight, Lálẹ́ yìí, stand up on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ o. I want to begin to pray. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Because God wants to do something Ọlọ́run fẹ́ serious. ṣe here nǹkan tonight. kan tó yàtọ̀. Hallelujah. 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 Is somebody hearing me? Ǹjẹ́ ẹnìkan gbọ́ mi? God wants to do some special Ọlọ́run fẹ́ things. ṣe àwọn ìyanu kankan. If you are wearing glasses, Bí o bá ń gbé àwòjíji ojú yìí sójú. oríṣiríṣi glass ló wà. They are of different type. Some are recommended. Àwọn kan recommended. Some are Àwọn dókítà. commended. Some they are only using it for fashion. Aha. Praise God. Hallelujah. Tó bá ṣe commended, no problem. If you are only doing your own just for fashion, no problem. Kò sí wàhálà. But if it is recommended because your eyes is not clear, Àwọn dókítà ló fi fún ẹ torí pé o. Tonight. Lálẹ́ yìí o. tonight Lálẹ́ yìí o. it will become clear. Á wá ríran dáadáa. If it is totally blind, you cannot even see anything. Tó bá jẹ́ pé o fọ́ pátápátá ò rí lè. Tonight, Lálẹ́ yìí. it will open up. A ṣí o. If the eyes is there, boys, the way it's functioning is terrible. He's Bóyá having a ojú lot yẹn of wà ń bẹ̀ kò problems. ṣiṣẹ́ dáadáa. Jesus Christ has created eyes before. Just He tell can. me, oh. He will create a new one Ata for you. tuntun fún ẹ lálẹ́ yìí o. You will go back home with two brand Wàá lọ lé pẹ̀lú new ojú tuntun eyes. méjì. Two brand Ojú new tuntun méjì eyes. ṣáṣáṣá. Two brand Ojú new tuntun méjì tó eyes. dán. In the name of Jesus. Jésù. Praise the Lord. Hallelujah. At the same time, Bákan náà, they said his strength was not abated. okun rẹ̀ kò dẹ̀ dínkù. All these bending, Àti máa bẹ̀rẹ̀ ìrìn wọ̀nyí, a lè má lè dúró ṣáṣá yìí. If not for God, you will think it is old age that made that mama not to be able to walk. You know it's the devil. Tí ìbá ṣe Ọlọ́run, wàá rò pé arúgbó ni ò jẹ́ kí màmá ilé ìrìnàdá òní mọ̀ pé iṣẹ́ ìṣòní. But when Jesus came and said, "Ẹsẹ̀ ń dà," and pull it, Àti that's all. ìbàdọ́jọ́ Ọlọ́run wá wá dé ọ̀sẹ̀ pé ẹsẹ̀ yẹn dà. So, Let me see it. praise Oh, God. Amen. Are you hearing what I'm saying? Jàǹgbọ́ Tonight, lálẹ́ yìí, whether it is eye problem, ìbá ṣojú ìṣòro o, whether it is leg ìbá ṣe problem, ẹsẹ̀ o, whether it is hand problem, ìbá ṣe ọwọ́ o, whether it's your ribs, ìbá ṣe ìhàrẹ́ o, even if it's your teeth, ìbá ṣe yín rẹ̀ o, God will visit you Ọlọ́run tonight. máa bẹ̀ ọ́ wò In the name of ní orúkọ Jesus. Jésù. That's what we came here for. Ohun tá a wá fún nìyẹn. Are you hearing what I'm saying? Jàǹgbọ́, Are you hearing what I'm saying? jàǹgbọ́, Tomorrow I told you, ọ̀la mo sọ fún wa o. if we have somebody that is not here Bàbá nẹ́nìkan tí ò sí ń bí, and need fruit of the womb, ó sì nílò èso inú, bring white handkerchief. gbé ankaṣẹ́fù funfun wá. I'll pray on it. Màá gbàdúrà sí i In the name of ní orúkọ Jesus. Jésù. Within 14 days, Láàárín ọjọ́ mẹ́rìnlá, send it to the person. fi ránṣẹ́ sí i, He will give you testimony. á fún ẹ lẹ́rìí. Hallelujah. Hallelujah. So prepare for that Múra tomorrow. fún yẹn lọ́la. So not only, you see, the person that God told us that has pregnancy that is more than 1 Ẹni year. tọ́lọ́run sọ fún Àṣé ọ kò pé sí olójú ń ọdún bí. But ẹni tó mọ̀ ló wà ń bí. The person was not here, but somebody who knows the person was here. Are you hearing what I'm saying? Yes. So that means God is concerned about you. Ọlọ́run- And is also concerned about what concerns you.
Ọlọ́run ó mọ̀ nípa tirẹ̀ àtòun tó kàn ọ́ gangan ó kàn Ọlọ́run. So if you have a daughter somewhere, Bí o bá lọ́mọbìnrin níbì kan, or you have a son somewhere, ó lè lọ́mọkùnrin síbì and kan, has been married, bóyá o ti lọ́kọ but ọlọ́wà. no child for many years, no problem. Kò sí wàhálà. Tomorrow we'll visit that area. Lọ́la a ó bẹ̀ wò. Today, Lónìí, bone, egungun. eyes. Ojú. Praise God. Hallelujah. Praise the Olúwa Lord. lógo. Praise the Ẹni Lord. Olúwa lógo. Are you hearing what I'm Ṣé o saying? gbọ́rọ̀ yìí? One day I was preaching in FUTA, Federal University of Lọ́jọ́ Technology. kan mò ń wá àsùn ní Fótà l'Ákúrẹ́. So joint Christian body that are doing the program. Àwọn Kìrìsìtẹ́nì lápapọ̀ ló ń ṣètò yìí. And they invited me. Wọ́n pè mí. Other people have preached from Monday to Saturday. Àwọn kan ti wàásù láti. I was to preach only on Sunday. Ọjọ́ Sunday nìkan jọ ní. Hallelujah. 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 Are you hearing me? Ǹjẹ́ à ń gbọ́? So that Sunday as I was ministering, Lọ́jọ́ Sunday nígbà tí mo ń ṣiṣẹ́ I just preached a little. I said, God said he wants to heal eye problem. Ọlọ́run lòun fẹ́ wo ojú sàn. So anybody with eye problem come. Tó bá ti ní ìṣòro ojú máa bọ̀. And they came out. Wọ́n sì jáde. And they are students. Ọmọléèwé sì ni wọ́n o. Praise God. Hallelujah. And I started laying hands. Mo wá bẹ̀rẹ̀ sí ń bọ́lé wọn. 4, 1. Wọ́n ń bọ́lé wọn ní kankan. That day, more than 60 people, their eyes were healed. Tó ju 100 ènìyàn lójú wọn. Immediately. Lọ́wọ́lọ́wọ́ níbẹ̀. Praise God. Hallelujah. Over 60. Ó ju 100 ènìyàn. Others may happen at home. Àwọn mìíràn But the one that happened immediately, níbẹ̀ gangan. you will see God here Wàá tonight. rọ́ lọ́hùn lálẹ́ yìí. Romans 11:29 says, Róòmù 11 ẹsẹ̀ the gift and the calling of God are without repentance. Ẹ̀bùn àti ìpè Ọlọ́run ó wà láì ronú bọ́lá àdá. Once he has given them to Tó you, bá ti fi fún ọ. he doesn't withdraw them Kò bá padà back. mọ́. That power of God Agbára Ọlọ́run yìí. is still here Ó sì wà mí tonight. lálẹ́ yìí. That hand of God Ọwọ́ Ọlọ́run yìí. is going to be stretched out here A ó nà tonight. síta lálẹ́ yìí. And we will see the Lord. Wàá rí i. And we give him the A fi glory. ògo fún un. Hallelujah. Hallelujah. But shortly before we pray, Ṣùgbọ́n ní kúkúrú ká tó gbàdúrà. are you there? You are not born again. Ó wà níbẹ̀ ò tí ì dàtún bí. You know that we need this salvation more than anything else. Ó mọ̀ pé a nílò ìgbàlàjò nǹkan lọ. If you have correct, genuine salvation, Tó bá ní ìgbàlà pípé, you won't be mentioning wrong names. o ò ní máa dárúkọ kórúkọ tí ò tọ́ sí. Praise God. Hallelujah. There are some names that should not be mentioned Àwọn orúkọ kan wà tí ò ṣe é dá. except the name of Jesus. Àyàfó orúkọ Jésù. Tonight, Lálẹ́ yìí, you want to accept him as your ó Lord fẹ́ and gba Savior. Jésù bí Olúwa tó lè balẹ̀. Only one more night after tonight. Àṣálẹ́ yìí nìkan ṣoṣo. May we never come and go, Ní wọ́n and your situation remain the kí same. o dẹ̀ wà bákan náà. But what is disturbing you? Kí ló ń dá ọ dúró? Salvation. Ìgbàlà. When you reject Jesus, Tó bá kọ Jésù. how can he come and heal your eyes? Báwo ló ṣe fẹ́ wojú ẹ̀ sàn? When you reject Jesus, Tó bá kọ Jésù. how can he heal your back? Báwo ló ṣe ìwọ ẹ̀yìn rẹ̀ sàn? Will he be healing your back from afar? Ṣá máa wò ẹ́ sàn? He has to come into your Ó life láti wọ ayé rẹ̀. before he can heal you. Kó tó lè wò ẹ́ sàn. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. If you are there tonight Bàbá wa ń bẹ lálẹ́ yìí. and you want to accept our Ó fẹ́ Jesus, gba Jésù wá our yìí. Jesus is the one doing all the Jésù good ló ń ṣe though. ìyanu wọ̀nyí. He is the one doing it. Òun náà ni. But instead of you meeting him on the field, Èyí tí wàá bá pàdé lórí pápá yìí. you know he can enter your house like he entered the house of that Ó lè woman wọlé rẹ̀ bó ṣe wọlé màmá yìí. and become your friend. A wá di ọ̀rẹ́ rẹ̀. Hallelujah. Hallelujah. Are you hearing me, people of Já ń God? gbọ́ mi ẹ̀yẹ́ yan Ọlọ́run. One elderly man gave a testimony Arúgbó kan ó jẹ́jẹ́ ẹjẹ́rìí about the Holy Ghost power. nípa agbára ẹ̀mí mímọ́. He said he was in the bush going to the farm Ó lóun wà nínú igbó òun lọ with sóko his closest friend. pẹ̀lú ọ̀rẹ́ òun tó súnmọ́ òun jùlọ. And then he got to a point he want to quickly defecate Ó lóun in débi the kan bush. òun fẹ́ yàgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ igbó. The friend said, okay, you can go, I Ó will lóun stay lẹ́nu pé here. ìwọ lọ yàgbẹ́ ẹ̀ máa dúró síbí. And then he went into the Ó lóun bush. wá lọ sínú igbó. The friend stay away. Ọ̀rẹ́ dúró sí òkèèrè. The friend cannot come to the place that is Ọmọ pé smelly. ọ̀rẹ́ ò lè máa dúró síbi tó ń rùn. So when he has just quartered to be Ọkàn able ní to, kóun bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kóun máa yàgbẹ́ ni. he had the Holy Ghost. Ó dẹ̀ gbọ́ ẹ̀mí mímọ́. Get up, get up, get up, get up. Dìde dìde dìde. Mo fẹ́ yàgbẹ́ Mo ni. I want to Èwo dedicate tún ni now. dìde? What is happening? The Holy Spirit says, get up, get up, Ẹ̀mí get mọ́ up. lọ pé dìde. Third time, Lẹ́ẹ̀kẹta ó dẹ̀ dìde kíá. He got. Ó kúrò mbẹ̀. and look at the back. Ó wá wẹ̀yìn. There's a snake. Ó wá rédíò tó gbórí sí tó fẹ́ ṣan. Praise God. Hallelujah. Said that's how much I love you. Bí mo ṣe fẹ́ ẹ tó nìyẹn. Your friend can't come here. He's dirty. Ọ̀rẹ́ rẹ ò lè wá ràn ẹ́ lọ́wọ́ báyìí. This place is dirty. Ibi yìí ó dọ̀tí. It's smelly. Ó ń rùn. But you are my friend. Ìwọ ọ̀rẹ́ mi ni I will ẹ́. be there with Mo you. wà bẹ́ẹ̀ pẹ̀lú In ẹ̀. case there is danger, Tó yẹ wáyé tó I yẹ will wá. tell you. Màá sọ fún ẹ. Praise God. Hallelujah. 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 No friend closer than Kò Jesus. sọ̀rọ̀ tó súnmọ́ ni ju Jésù. Is somebody hearing me? Jẹ́nìkan ń gbọ́. Tonight, Lálẹ́ yìí. you want to accept him as your Ìwọ fẹ́ Lord gba and Jésù Savior. bí Olúwa tó dùbà He will lálẹ́. become your friend. Á di ọ̀rẹ́ He rẹ̀. will love you, care Á for you. fẹ́ràn rẹ gidigidi. Come over to the Máa front. bọ̀ wá síwájú. That's when you qualify for his Ìgbà yẹn miracle. ló máa yẹ fún ìyanu. It's a personal thing that God is doing with Ohun tí wọ́n miracle. fún ara ẹ máa ṣe. You want to accept him as your Lord and Savior? Come over here. We are waiting for À you. ń dúró fún ọ. Give us our song. Ẹ bá wa kọrin. Thank you, Jesus. Ṣé Olúwa?
Holy Spirit. Hallelujah. Come on. I'm waiting for you. It's not the song I'm waiting for. You are the one I'm waiting for. You want to accept him as your Lord and Savior? Just come over here. You have accepted before you went back. Come back to your Savior now. This is the greatest opportunity you have to accept him as your Lord and Savior. Oh yes, Lord. Sing it very well, my brother. Come on. We are waiting for you now. The Lord is here, His power is here. He will do a greater miracle in your house when you welcome him into your life. Thank you, Jesus. Holy Spirit, we thank you. Holy Spirit, we thank you. Thank you, Lord. Praise the Lord. Yeah. Listen to this, and after that, I'll begin to pray for them. Lẹ́yìn eléyìí, màmá gbàdúrà. But listen to this. Ṣùgbọ́n tẹ́tí sí ọ̀rọ̀ yìí. A man of God died Ènìyàn Ọlọ́run kan kú as a general overseer, gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ìjọ. and he got to heaven. Ó wá dọ́run. He has seen this mansion and everything that God Ó wanted ti rí to ilé have. rẹ̀ tí ó fẹ́ máa gbé lọ́run. But they told him, Ṣùgbọ́n wọ́n sọ fún un you have to go back. padà. That's what we prepare for you. Ilé tá a ṣe sílẹ̀ fún ẹ ní. But there is something that will disturb you from getting there. Ṣùgbọ́n nǹkan kan wà tó máa dí ẹ lọ́wọ́ tí ò ní jẹ́ kó o débẹ̀. Sometimes ago, Nígbà kan rí, you wrote a tract, ó kọ àkọsílẹ̀ ìwé kíkà wọ̀nyí tó fi ń ṣe ìyìn rere. but you saw it in another man's work, you copied it. Orí iṣẹ́ ẹlòmíràn ni ìwọ wá ṣe ẹ̀dàkọ rẹ̀. And then that person, they brought you into their church, they disgrace you that you have copied their work. Wọ́n wá gbé ẹ wá sínú ìjọ wọn, wọ́n wá fi ẹ ṣẹ̀sín pé iṣẹ́ wa ló máa dàkọ yìí. And you apologize. Ó sọ pé kó má bínú, Everything ended there. ohun gbogbo parí síbẹ̀. But since that day, Ṣùgbọ́n láti gbà yìí, you didn't forgive them ìwọ ò dáríjì wọ́n for insulting you. torí pé o ní wọ́n sọ̀rọ̀ sí ẹ. And that one now, Ọ̀rọ̀ èyí yìí báyìí, unforgiveness, àìdáríjì nìyí it won't allow you here. kò ní jẹ́ kó wọlé ilé tí wọ́n ti ṣe fún èyí o. Praise God. Hallelujah. He woke up Ó dẹ̀ tọ́jú. and quickly rushed to that other Ó wá church. sáré lọ sí ìjọ tí ò dáríjì yẹn. Praise God. Hallelujah. And went to tender apology. Ó lọ bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, I'm sorry. ẹ má bínú. We have finished it, but it didn't leave my heart. A ti parí ẹ̀ lọ́jọ́ yẹn ṣùgbọ́n kò kúrò lọ́kàn mi. But now I got to heaven. Báyìí mo dọ́run ni. They said that one sin, Wọ́n ní ẹ̀ṣẹ̀ yẹn kan ṣoṣo yẹn it won't allow me. kò ní jẹ́ kí n wọlé. Praise God. Hallelujah. If unforgiveness will disturb somebody from getting to heaven, Bí àìdáríjì ní bá máa dènìyàn lọ́run tí ò ní jẹ́ kó dọ́run. what about drinking? Ọtí mímu wá ń kọ́. What about another woman you are sleeping with? Aya aláya tó ń bá sùn wá ń kọ́. Praise God. Hallelujah.
If only unforgiveness. Ó bá jẹ́ pé àìdáríjì ní nìkan ṣoṣo. Praise God. Hallelujah. Don't wait till when you die before you know what I'm talking Máa dúró about. nígbà tó bá kú kó tó gbọ́ ohun tí mò ń sọ yìí. Tonight, Lálẹ́ yìí. you know you are not in the position to make heaven now. Ó mọ̀ pé o sí nípò tí wàá fi dọ́run báyìí. And you have this opportunity in Arigidi O now. dẹ̀ láǹfààní yìí lálẹ́ gidi báyìí Or o. you are listening to me online anywhere in Àbí the o ní world. ti mi ní ẹ̀rọ alátagbà báyìí. Join up now in the count after the count of 10. Darapọ̀ mọ́ wa lẹ́yìn ìgbà tí n bá ti ka mẹ́wàá. Because after that 10, Lẹ́yìn mẹ́wàá yìí, I will pray for them. màá gbàdúrà. I've done my part. Mo ti ṣe ipa tèmi o. Hallelujah. Hallelujah. I begin to count. Màá bẹ̀rẹ̀ sí í kà báyìí. 1. Ìkíní. You know what you do that cannot allow you to Òwò make ọmọ ohun it. tó ṣe tí ò ní jẹ́ kó lè bá Ọlọ́run jọba. It may be 1. Ó lè jẹ́ ẹyọ kan It o. may be 2. Ó lè jẹ́ méjì. But 1 is too bad. Ó jẹ́ mọ̀ pé ó mà léwu. Praise the Lord. Hallelujah. Number 2, I'm waiting for you. Ìkejì o. 3, Ìkẹta. 4. Mẹ́rin. Thank you, Jesus. Ṣé Olúwa o. 5, Márùn-ún. 6. Mẹ́fà. I'm still waiting. Mo ṣì ń dúró o. 7. Méje. When I count 10, it means you don't like Jesus for Tí n bá ti tonight. ka mẹ́wàá tó o sì jáde, ó kù sí ẹ lọ́wọ́. Hallelujah. Hallelujah. 7, 8, Méje, mẹ́jọ. 9. Mẹ́sàn-án. Hallelujah. Hallelujah. Thank you, Jesus. Ṣé Olúwa. Praise the Lord. Hallelujah. I told you that somebody said, I gave my life to Jesus, I took it back. Mo sọ fún ẹnìkan sọ pé mo fàyè mi fún Jésù mo gbà padà lọ́wọ́ ẹ̀. If somebody can do that. Bẹ́ẹ̀ni kan bá lè ṣe bẹ́ẹ̀. If you have to give it 7 times to be sure, keep Tó bá jẹ́ giving. pé wàá fàyè ẹ̀ fún Jésù lẹ́ẹ̀mẹ́wàá kó o lè dá ẹ lójú ṣé bẹ́ẹ̀ o. But finally, you'll be totally established with God forever. Ṣùgbọ́n níbo ṣe àwa fìdí ẹ̀ múlẹ̀ nínú Kristi láéláé. That Jesus that came to that woman's house will come to Jésù tó lọ you. sílé obìnrin yẹn á wá sílé tìrẹ náà. Anything wrong in your life, he will remove Ohunkóhun it. tí o bá tọ́nu ayé rẹ̀ á yọ kúrò. Because you have opened up to him. Torí o ti ṣílẹ̀kùn ilé rẹ̀ You fún have opened the gate. o ti ṣílẹ̀kùn He fún said, I'm knocking at the door o of ní your mò ń heart. kọ̀ọ̀kùn báyìí lẹ̀kùn If ọkọ you rẹ̀. open for me, Bí o bá ṣílẹ̀kùn fún mi, I will come máa in. wọlé. But if you close, Ṣùgbọ́n o tilẹ̀kùn he will not come. kò ní wọlé. He can't force himself Kò on lè fi you. agbára wọlé ẹ̀. It's not by Kì í force. ṣe pẹ̀lú ipá. It has to be willingly. Ìwọ ni wàá fẹ́. Hallelujah. Hallelujah. And tonight is your night. Lálẹ́ yìí lálẹ́ tiẹ̀ o. Tomorrow may be too late. Ọ̀la lè pẹ́jú o. I want to pray for you now. Mo fẹ́ gbàdúrà fún ẹ báyìí. Place your hand on your chest. Fi ọwọ́ rẹ̀ lé àyà rẹ̀. Father, in the name of Jesus. Amen. Bàbá ní orúkọ Jésù. Father, in the name of Jesus. Amen. Say the following words after me. Sọ̀rọ̀ wọ̀nyí tẹ̀lé mi. Lord Jesus, Jésù Olúwa, I accept you mo gbà ọ́ as my Lord gẹ́gẹ́ bí Olúwa and my àti Savior. olùgbàlà mi Wash away my sin fọ ẹ̀ṣẹ̀ mi mọ́. today Lónìí, with your blood. pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀, Cleanse me. wẹ̀ mí mọ́. Write my name Kọ orúkọ mi in the book of sínú ìwé life. ìyè. Cross my name Pa orúkọ mi rẹ́. from the book of Kò ní ìwé sinners. ẹlẹ́ṣẹ̀. So when they are mentioning Tó bá ti ń sinner, dárúkọ ẹlẹ́ṣẹ̀, I won't be in their mi ò ní sí classroom láàrin wọn mọ́. in the name of Ní orúkọ Jesus. Jésù. But when they are mentioning Christian Tó ń bá ń dárúkọ àwọn who ọmọ are Ọlọ́run going to heaven, tó ń lọ sọ́run, I will be part màá of wà them. níbẹ̀. Tonight, Lálẹ́ yìí o, I come to you. mo tọ̀ ọ́ wá. Accept me Gbà mí as a member of your gẹ́gẹ́ bí family. ọmọ ìdílé rẹ̀ In the name of ní orúkọ Jesus. Jésù. Father, in the name of Jesus, Amen. based on their confession, Lórí I ìjẹ́wọ́ wọn. stand against every spirit of iniquity and every sin that the devil is making you to commit over and over. I break that chain in the name of Jesus. Amen. I pray that the Spirit of the Lord descend upon you now in the name of Jesus. Amen. May God give you a new beginning. Amen. May God take you as a friend. Amen. May you become a friend of God. Amen. May you become an enemy of the devil. Amen. May you have nothing to do again with Satan and his household. Amen. In the name of Jesus. Amen. What you don't know, you will know. Amen. When you know what is right, you will keep doing what is right. Amen. But the power to go and sin no more, let it go with you now in the name of Jesus. Amen. Thank you, Heavenly Father. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. Can you give Jesus a clap of praise? Pàtẹ́wọ́ fún Somebody? Jésù o. Come on, come on, come on. You can Pàtẹ́wọ́ do o, more than that. pàtẹ́wọ́ o, pàtẹ́wọ́ o, pàtẹ́wọ́ Then o, let them go pàtẹ́wọ́ to o. that side. Ẹ jẹ́ ká lọ sí ẹgbẹ́ lọ́hùn yẹn o. Quickly. Kọ́kọ́. Please. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sí ìsàlẹ̀ ńbẹ̀ I yẹn. will wait for you before I Màá do dúró the prayer. fún yín kí n tó gbàdúrà. So make sure you go
jọ̀ọ́ lọ síbẹ̀. Let them get your name, màá dúró kí n tó gbàdúrà. get your numbers and all that. kọ orúkọ rẹ àti ẹ̀rọ After ìléwọ́ rẹ sílẹ̀. that, I'm going to pray. lẹ́yìn èyí màá gbàdúrà. Hallelujah. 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 Praise the Lord. hallelujah. Tonight, lálẹ́ yìí I promise two things. mo ṣèlérí àwọn kankan. Hallelujah. hallelujah. I said, if you have eye problem mo ní tó bá ní ìṣòro ojú or bone problem, tàbí nínú egungun ló ní ìṣòro, I want to pray for you. mo fẹ́ gbàdúrà fún ọ. Hallelujah. hallelujah. What happened to that woman ohun tó ṣẹlẹ̀ sí obìnrin yìí is refers to bone. egungun ló wúlò fún. And it is that bone that Jesus got home and helped her out. egungun yìí gangan ni Jésù ń tọ̀ lọ nílé rẹ̀ tó sì ń bá a ṣàtúnṣe ẹ̀. See, there are things that God has given to you. àwọn kọ̀ọ̀kan wà tó Ọlọ́run ti fún ọ. Every minister of God have their own area of grace. gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ní ipa tí orí ọ̀fẹ́ wọn. So when I mention eyes and bone, tí n bá dárúkọ ojú àti egungun, they are areas of grace. àwọn ibi tí mo lé orí ọ̀fẹ́ sí nìyí. Hallelujah. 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 And tomorrow when I talk about fruit of the womb, lọ́la nígbà tí bá sọ̀rọ̀ lórí èso inú, He has given me that also. Ọlọ́run ti fún mi náà nìyẹn. So I'm not boasting of what He has not given me. mi ò gbéraga lórí ohun tí Ọlọ́run ò lè ṣe fún mi. And you have seen the evidence here since we ìwọ sì started. rí àfihàn rẹ̀ níbí yìí. Hallelujah. hallelujah. Are you with me tonight? jọ wà pẹ̀lú mi. So I want to pray for you now. mo fẹ́ gbàdúrà fún ọ báyìí. First, if you have any eye problem. tó bá ní ìṣòro ojú kankan. Hallelujah. hallelujah. Any eye problem. ìṣòro ojú Small one kékeré or big one. tàbí tó tóbi. And you are not up to 120. o tí ì pé ọgọ́fà o. Praise the Lord. hallelujah. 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 I only said that is you. mo ní ojú ni o. Ayagado kàlíbà shakabalada. sandaya. Masatolike burataya. Mahandro kushite ele peruno moshade. Meside tokobara. Andre kile kushatoria. Brodo sokobalatia darati delekora. Uzota rebreni mosotori bradiadokotos. Thank you, Jesus. ẹ ṣé Olúwa. Place your hand on your eyes. I want to pray. ìwọ gbọ́wọ́ rẹ lójú rẹ mo fẹ́ gbàdúrà. Father, in the name of Jesus. amen. Lord, I ask tonight, every spirit of blindness and every spirit that supervises eye problems, I command you in the name of Jesus, lose your hold now. amen. Lose your grip in the name of Jesus. amen. And I command you to pack your load and get out in the name of Jesus. amen. I say, get out in the name of Jesus. amen. Leave them alone in the name of Jesus. amen. Where you need a newness of eyes, níbi tó ti nílò tuntun. may God grant you two brand new eyes. amen. In the name of Jesus. amen. When manufacturers of vehicle make vehicles, nígbà táwọn tó ṣe ọkọ̀. they always have spare parts. wọ́n máa ní ẹ̀yà ara ọkọ̀ tó pamọ́. So if something is wrong with your headlamp tí nǹkan kan bá ṣe or ojú wrong iná with your brake or tàbí something, bírèkì tàbí ẹ̀dánu ọkọ̀. just tell them which ṣáà sọ fún wọn model, èyí tó fẹ́ àti irú bó ṣe which jẹ́. type. irú èyí tó jẹ́. They bring you exactly wọ́n kàn like fún that. ẹ bó ṣe jẹ́ gangan. Tonight I ask, Lord, Olúwa. that you will give people eyes. amen. In the name of Jesus. amen. According to their size. amen. Somebody whose eyes is big, yes. you will give him a big one. amen. Somebody whose eyes is small, yes Lord. you will help him find a small one amen. that fits into his own socket amen. and will be a brand new one. amen. In the name of Jesus. àmín. In the name of Jesus. àmín. Thank you, Father. ẹ ṣé Olúwa. Thank you, Master. ẹ ṣé Olúwa. That your hand ọwọ́ rẹ yìí that you stretch out tó nà síta to heal the people láti
láti wòsàn. With healing on your wings. Pẹ̀lú ìwòsàn tó Stretch yà it mọ́lẹ̀. out Nà tonight. jáde báyìí Olúwa. In the name of Ní orúkọ Jesus. Jésù. Hallelujah. Hallelujah. Alágbára lọ́lọ́run mi, agbára yìí pọ̀ o, alágbára lọ́lọ́run mi o. Oh, alágbára lọ́lọ́run mi o, agbára yìí pọ̀ o, oh, alágbára lọ́lọ́run mi o. Agbára yìí pọ̀ o, alágbára lọ́lọ́run mi o. Agbára yìí pọ̀ o, alágbára lọ́lọ́run mi o. Agbára yìí pọ̀ o, ọba tó lajú afọ́jú. Agbára yìí pọ̀ o, ọba tó ń jí òkú dìde. Agbára yìí pọ̀ o, alágbára lọ́lọ́run mi o. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Wọ́n fẹ́ kí n máa káàkiri. People did not want me to go about. So they want me to stay here. They want ọmọ fẹ́ yín dúró sójú kan. You will be coming. When I touch you, you go. Wàá When I máa touch wá you, tí you bá ti go. fọwọ́ kàn ó wà When máa I lọ. touch you, you Tí go. bá ti fọwọ́ kàn ó wà máa lọ. Is that okay? Mo rò pé ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Is that okay? Mo rò pé ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. So that I will last. Kí n lè pẹ́. Praise God. Praise God. Hallelujah. Give Jesus Christ a clap of somebody. Fún Jésù. Hallelujah. Hallelujah. All you need is a touch. Ohun tó nílò ní And once he touch you, something happens. happens. Ọlọ́run kan á ṣẹlẹ̀. That hand is stretched forth. Ọwọ́ yìí ti nà síta. Hallelujah. Hallelujah. Alágbára lọ́lọ́run mi o, agbára yìí pọ̀ o, alágbára lọ́lọ́run mi o. Agbára yìí pọ̀ o, alágbára lọ́lọ́run mi o. Ọba tó lajú afọ́jú. Agbára yìí pọ̀ o, ọba tó ń jí òkú dìde. Agbára yìí pọ̀ o, alágbára lọ́lọ́run mi o. Jésù. Alágbára ni Jésù Kristi o. Agbára yìí pọ̀ o, alágbára lọ́lọ́run mi o. Ìyára máa ṣàtàlí ẹlẹ́mọ̀ dání olóṣè. Alágbára lọ́lọ́run mi o. Ọba tó lajú afọ́jú. Ọba tó jí òkú dìde. Alágbára tó ṣàkàndọ́ lọ́mọ. Olùràpadà aráyé. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi o. Jésù. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ni Jésù Kristi o. Alágbára lọ́lọ́run. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ni Jésù Kristi o. Agbára yìí pọ̀ o.
alágbára lọ́lọ́run mi o. Agbára ipò agbára. Alágbára lọ́lọ́run mi o. Agbára ipò agbára. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi o. Ọba tó dáyé akẹ́kọ̀ọ́ rẹ̀ nìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ní bàbá. Alágbára ní Jésù mi o. Ọba tó dáyé akẹ́kọ̀ọ́ rẹ̀ nìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi o. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ nìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ní bàbá. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ nìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. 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 Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ má jẹ́ ká sáré, ẹ má jẹ́ ká rush. Ẹ jẹ́ ká wà ní lẹ́ẹ̀kan. Only just one line, please. Oh yeah. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ nìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ní bàbá. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ nìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ nìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ní bàbá. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ nìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. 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 Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá wa tó ṣeun tẹnìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu ni. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá wa tó ṣeun tẹnìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Jésù tó ṣe tẹnìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ó ìyanu ni. Ìyanu lorúkọ rẹ̀. Alágbára gíga ìyanu lorúkọ rẹ̀. Ó Jésù tó ṣe tẹnìkan ò lè ṣe. Wọ́n pé ìyanu lorúkọ rẹ̀. Ó ìyanu ni. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu ni o. Ìyanu lorúkọ rẹ̀. Ó Jésù tó ṣe tẹnìkan ò lè ṣe. Ó ìyanu lorúkọ rẹ̀. Ó ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Jésù tó ṣeun tẹnìkan ò lè ṣe. A wí pé ìyanu lorúkọ rẹ̀. Ó ìyanu ni. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu ni o. Ìyanu lorúkọ rẹ̀. Jésù tó ṣeun tẹnìkan ò lè ṣe. Ó ìyanu lorúkọ rẹ̀. Ó ìyanu ni. Ìyanu lorúkọ rẹ̀. Ọba alágbára gíga. Ìyanu lorúkọ rẹ̀. Ó
ṣe tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. ó ìyanu ni ìyanu lórúkọ rẹ̀ ìyanu ni ó ìyanu lórúkọ rẹ̀ Jésù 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 tó ṣe Tẹ́nìkan ò lè ṣe. àwípé Ìyanu lorúkọ rẹ̀. ó ìyanu ni ìyanu lórúkọ rẹ̀ alágbára gíga gíga ìyanu Lorúkọ rẹ̀. ó Jésù tó ṣe Tẹ́nìkan ò lè ṣe. ó Ìyanu lorúkọ rẹ̀. ìyanu lórúkọ bàbá ìyanu ni ìyanu lórúkọ rẹ̀ ó Jésù tó ṣe Tẹ́nìkan ò lè ṣe. àwípé Ìyanu lorúkọ rẹ̀. ó ìyanu ni ìyanu lórúkọ rẹ̀ ìyanu ni ó ìyanu lórúkọ rẹ̀ ó Jésù tó ṣe Tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. ó ìyanu ni ó ìyanu lórúkọ rẹ̀ ọba tó ń ṣe ìyanu ìyanu Lorúkọ rẹ̀. Jésù tó ṣe Tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. araba ribiti aribirabata araba ribiti aribirabata ọlọ́run aláyé ìwọ nìkan lógo yẹ ó yá o. Araba ribiti, aribirabata. Araba ribiti, aribirabata. Ọlọ́run aláyé ìwọ nìkan lógo yẹ. ó araba ribiti aribiraba ẹ jẹ́ dìde ká yìn ọlọ́run lógo ó aribiraba ó ọlọ́run aláyé ìwọ nìkan lógo yẹ ó yá o. Araba ribiti, aribirabata. Araba ribiti, aribirabata. ó ọlọ́run aláyé Ìwọ nìkan lógo yẹ. araba ribiti aribirabata araba ribiti aribirabata ọlọ́run aláyé ìwọ nìkan lógo yẹ ó yá o. Araba ribiti, aribirabata. Araba ribiti, aribirabata. ó Ọlọ́run aláyé ìwọ nìkan lógo yẹ. ó ọlọ́run aláyé Ìwọ nìkan lógo yẹ. ó ọlọ́run aláyé Ìwọ nìkan lógo yẹ. ọlọ́run aláyé Ìwọ nìkan lógo yẹ. ó ọlọ́run aláyé. Ìwọ nìkan lógo yẹ. Ó yá ọkàn mi yí olúwa ọwọ́ mi méjèèjì gbé olúwa ga ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn olúwa ọkàn mi ó yá yí olúwa ọwọ́ mi méjèèjì gbé olúwa ga ó yá ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn olúwa ó yá ọkàn mi ó yá yí olúwa ọwọ́ mi méjèèjì gbé olúwa ga ó yá ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn olúwa ọkàn mi ó yá yí olúwa ọwọ́ mi méjèèjì gbé olúwa ó yá ẹ̀yà ara mi lápapọ̀ ó yá máa bá ibi tó ń dùn ẹ̀yẹn sọ̀rọ̀ olúwa ọwọ́ mi méjèèjì gbé olúwa ga ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn olúwa ọkàn mi ó yá òye olúwa ọwọ́ mi méjèèjì gbé olúwa ga ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn olúwa ọkàn mi ó yá òye olúwa ọwọ́ mi méjèèjì gbé olúwa ga ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn olúwa ó yá ọkàn mi ó yá òye olúwa ọwọ́ mi méjèèjì gbé olúwa ga ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn olúwa mo ní pé ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn orúkọ bàbá ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn olúwa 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 sẹ́ ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yìn olúwa ó ń ṣe tèmi ó ń ṣe tèmi alágbára ṣe tèmi ó Jésù ṣe tèmi ó Jésù ṣe tèmi ó ń ṣe tèmi ó Jésù ṣe tèmi ó ń ṣe tèmi ó ń ṣe tèmi ó Jésù ṣe tèmi ó wò mí sàn
Oh, Jésù ṣe tèmi. Oh, Jésù ṣe tèmi. Oh, Jésù ṣe tèmi. Oh, alágbára ṣe tèmi. Oh, Jésù ṣe tèmi. Oh, Jésù ṣe tèmi. Alágbára ṣe tèmi. Oh, Jésù ṣe tèmi. Oh, Jésù ṣe tèmi. Oh, Jésù ṣe tèmi. Oh, Jésù ṣe tèmi. Oh, ṣe tèmi. Oh, ṣe tèmi. Oh, ṣe tèmi. Ṣoṣù ọ̀. Ah, ó ṣe tèmi. Ṣẹ́ṣù ọ̀ báyìí. Ó ṣe tèmi. Ah, ó ṣe tèmi. Oh, Jésù ṣe tirẹ̀. Oh, Jésù ṣe tirẹ̀. Ó dáwọ́lé ọ lọ́wọ́lọ́wọ́. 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 Ó ṣe tèmi. Ó ṣe tèmi. Ó Jésù ṣe tèmi. Ó Jésù ṣe tèmi. Jésù ṣe tèmi. Ó dáwọ́lé ọ lọ́wọ́lọ́wọ́. Ó dáwọ́lé ọ lọ́wọ́lọ́wọ́. Ó dáwọ́lé ọ lọ́wọ́lọ́wọ́. Ó Jésù ṣe tèmi. Ó Jésù ṣe tèmi. Ó dáwọ́lé ọ lọ́wọ́lọ́wọ́. Ó Jésù ṣe tèmi. Jésù ṣe tèmi. Ìrora lọ báyìí o. Gbogbo egun ẹsẹ̀ ó jiná. Ó Jésù ṣe tèmi. Ó Jésù ṣe tèmi. Ó Jésù ṣe tèmi. Ẹ̀yin Jésù ṣe tèmi. Ó gba ìwòsàn. Jésù ṣe tèmi. Ó Jésù ṣe tèmi o. Alágbára ṣe tèmi. Olùwòsàn ṣe tèmi. Ó Jésù ṣe tèmi. Bàbá ń ṣe tèmi. Ó Jésù ṣe tèmi. Ó dáwọ́lé mi lọ́wọ́lọ́wọ́. Ó ṣe tèmi. Ó dáwọ́lé mi lọ́wọ́lọ́wọ́. Ó ṣe tèmi. Olùwòsàn ṣe tèmi. Olùwòsàn ṣe tèmi. Olùwòsàn ṣe tèmi. Olùwòsàn ṣe tèmi. Gbogbo egu. Ó ń gba ìwòsàn. Ó ń gba ìwòsàn. Ó ń gba ìwòsàn. Egu. Ó ń gba ìwòsàn. Ó ń gba ìwòsàn. Ó ń gba ìwòsàn. Ó ń ṣe tèmi. Ó ń ṣe tèmi. Ó ń ṣe tèmi. La ojú ẹ. Ó yẹ la ojú yẹn. Ó ń ṣe tèmi. Máa ṣe nǹkan tó lè ṣe tẹ́lẹ̀. Gbogbo nǹkan tí ò lè ṣe tẹ́lẹ̀. Bẹ̀rẹ̀ sí ní ṣe. Ó ń ṣe tèmi. Ó ń ṣe tèmi. Ó ń ṣe tèmi o. Jésù. Ó Jésù ṣe tèmi. Ó ń ṣe tèmi. Ó Jésù ṣe tèmi o. Alágbára ṣe tèmi. Ó dáwọ́lé mi lọ́wọ́lọ́wọ́. Jésù ṣe tèmi. Ó ṣe tèmi. Ó ṣe tèmi. Ó ṣe tèmi o. Ó Jésù ṣe tèmi o. Ó wò mí sàn. Ó ṣe tèmi o. Ní Jésù ṣe tèmi o. Jésù ṣe tèmi o. Ó Jésù ṣe tèmi o. Ó Jésù ṣe tèmi o. Jésù ṣe tèmi o. Ó ṣe tèmi o. Ó dáwọ́lé mi lọ́wọ́lọ́wọ́. Ó ṣe tèmi o. Ìwòsàn mi kò ta. Máa gba ìwòsàn rẹ. Ó ṣe tèmi o. Ó Jésù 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 ṣe tèmi o.
má gba ìwòsàn rẹ, má gba ìwòsàn rẹ. Jésù ṣe tèmi o. Jésù ṣe tèmi o. Jésù ṣe tèmi o. Jésù ṣe tèmi o. Alágbára ṣe tèmi o. Jésù ṣe tèmi o. Jésù ṣe tèmi o. Ó ṣe tèmi o. Ó ń dáwọ́ lọ́wọ́ lọ́wọ́. Jésù ṣe tèmi o. Jésù ṣe tèmi o. Jésù ṣe tèmi o. Olùwòsàn ṣe tèmi o. Olùgbàlà ṣe tèmi o. Olùgbàlà ṣe tèmi o. Olùwòsàn ṣe tèmi o. Olùgbàlà ṣe tèmi o. Olùwòsàn ṣe tèmi o. Ó ṣe tèmi o. Ó ṣe tèmi o. Ó ṣe tèmi o. Ó ṣe tèmi o. Jésù ṣe tèmi. Jésù ṣe tèmi. Jésù ṣe tèmi. Ó ṣe. Jésù ṣe tèmi.